mo tún ti dé lọ́dún yìí o, má jẹ́ rí bá ti ṣe o, má jẹ́ rọ́nà gbégbá kí gbogbo ọ̀nà mi ṣáà máa dàrú. Ojoojúmọ́ tá a bá ti ń gbàdúrà, àdúrà tó ṣe pàtàkì ni pé kẹrù ẹlẹ́rù ọmọ di tiwa. Ta ló lẹ́rù kan, ta ló dẹrù, kí la dì sínú ẹrù, ta ló gbẹ̀rù ẹlẹ́rù. Gbogbo ìdáhùn sí ìbéèrè yìí wà nínú sinimá tuntun ẹrù ẹlẹ́rù. Kí ló dé táwọn ará ìlú ọlọ́jà fẹ́ fà sí ìjọba gan? Àti pé àwọn ajá kan ló mà tún kóra àwọn ọjọ́ yìí o. Yéèpà ogun ọlọ́run pàdé ogun òkùnkùn lọ́nà lẹ́rẹ́rún gọ̀ǹgọ̀ sọ pẹ́pẹ́ pọ̀mọ̀pọ̀ nílùú ọlọ́jà. Gbogbo ẹgbogbo nínú ẹrù ẹlẹ́rù ni sinimá tá a fi mí sí ẹ̀mí mímọ́ kan láti ọwọ́ Isaac Fẹ́mi Akíntúndé. Adéoyè ọmọ nìyí àti Isaac Fẹ́mi Akíntúndé ló darí ẹ̀. Bẹ́ẹ̀ni Ṣọlá Oyin Adéjọbí, Ayọ̀ Ọlálẹ́yẹ, Lérè Àdìo, Lélé Ògùntọ́lá, Grace Fẹ́mi Akíntúndé, Nike Awa, Adékúnlé Adé Peter, Chioma Chukwulọ tán, Victor Olukoju PVO. Sinimá tuntun ẹrù ẹlẹ́rù ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. A ò ní rẹrù ẹlẹ́rù lórúkọ Jésù. Àmì o.